a ní bẹ́ẹ̀ bá mẹ́rin ẹ̀gbóhùn ìrìn àròyé Jésù mo mọ̀ gbérédé ẹjẹ́ ń lọ kí olórí ìrètí ń ṣàyẹyẹ Abísọ́lá o ayárádọ̀tì ní ké sí ìwọ nìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbéjàre olóhùn ìlú Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlé olódògún kẹrí lójú ogun òwò kẹmbẹrẹ bí ìjà àgbàlá Ògúnmọ́lá ojúlé babẹ́lòmí ńlọmi Ìbàdàn májàmájà oyàrá àdúgbò òjòlógún ọmọ Lágẹ̀lú wọ́n ti ní tógúntógún làákò Ìbàdàn wọ́n máa ń gbọ́rọ̀ ẹnu mi àbẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe ìwọ tó sọdún èyí ò ló ṣe tẹ̀mí tọmọtọkọ nínú owó nínú ọlá àìkú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń parí àwọn wà kíre ó relédè ọ̀ ò kíbi ó mọ ìyà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo ọmọọba mi Ìdòwú ti jẹ́ Tìjání Yáàtì táwọn kíyè sọ̀rọ̀ ọmọ ọdẹ tí ń kọrin lọ ìbànújẹ́ yóò ní kàn láyé máa fi ìbọ̀rọ̀ ọmọ ọdẹ lọ ìyá Kàmáàlì ní kí lọ́wọ́ o àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe kẹ́ẹ̀sọdún nínú owó a ní ẹ̀sọdún nínú ọlá kẹ́ẹ̀sọdún nínú ọ̀rọ̀ mọ́rọ̀ ayé kíre ó relédè yìí o kíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo ọmọ tẹ́ẹ̀bí ò ní kú o Kamal ẹ̀yin náà sì ní bọ́sọnù lọ́dọ̀ ọmọ ẹ máa pé kó sẹ olówó orí yín ń kọ bí ń bẹ lálàáfíà ara ládọ̀tì ẹ̀dákẹ́ bá ń ṣètọ́jú ẹni bí ẹni ọmọ wọn nísàlẹ̀ Ọ̀yọ́ lèmi ń kí lọ́wọ́ ládọ̀tì tó wá lè náwó àròyé àbó náwó kémi ó gorílẹ̀ bàbá yín lọ ìwọ lọmọ Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ mọdẹ ọmọ Àtìbà ọmọ kú tí kò lè pa ọmọ àrùn tárùn ò lè gbèdè láíláí bí wọ́n gbé ń pé kí olówó gbowó kí wọ̀bà ó dá tọwọ́ rẹ̀ lẹ̀ ọ̀dọ́mọdé olówó lèmi ń kí lọ́wọ́ arẹwà lọ́kùnrin ni àdúmáradán obìnrin ó ṣe wá rírú èyí o tí ó lóhun òrọ́kùnrin Abísọ́lá náà ń kọ́ ọkùnrin ó ṣe wá rírú èyí o tí ó lóhun òró ọ̀dọ́mọdé olówó sálẹ̀mí ń kí lọ́wọ́ ẹni ọlọ́run ọba mi fún tuntun fi sọmọ aráyé lóore ládọ̀tì máa fi ìbọ̀rọ̀ ọmọdé tí kọrin lọ àtẹ̀yí sàmọ́dún o bó ṣe wá ń sọjọ́ bí ìyàwó rẹ a ní bó ṣe ń sọjọ́ bí olólùfẹ́ rẹ ẹ̀wá níbi eléyìí ṣàṣe mọ́ bẹ́tí yín bá wá ń já o a ní bẹ́tí yín bá wá ń já ní ẹ má ṣe pèlé mi Fọlágíwá aka Akẹ́ẹ̀tì bàbá Rọ́bàtì olówó orí tèmi ń lè mí kí lọ́wọ́ olóníkìkì yín fún ọjọ́ bí o ó ní kí n lù yín lọ́gọ̀ ẹnu ó lásèyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe ó lẹ́ẹ̀tí sọdún èyí o ẹ ṣe tèmi ìtayàtọmọ nínú owó tọmọtọkọ nínú owó nínú ọlá kíre ó relédè yìí o kíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo ìbànújẹ́ ayé ò wá ní kàn yín láyé ó ní ẹ máa sàmí sàṣẹ ó lẹ́ni bá wá ní ẹkú olúwa rẹ fọwọ́ ara rẹ síra rẹ èèyàn tó ní ẹ má jẹ́ èèyàn láyé olúwa rẹ ọ lọ wà ní kòtò ó lọ́dọọdún ní sápó rúwé ọdọọdún ní màrìwò ṣọ̀ṣọ́ o ó lóun mọ̀ dájú o pọ́dọọdún làárọ̀ gbòógì lórí àtẹ ọdọọdún ní láṣọ lógúnlógún ọdọọdún ní kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé ó lẹ́yìn tẹ́sọdún èyí ò ní kẹ́ẹ̀ṣe tẹ̀mí ìtayàtọmọ ó kì í ó ní happy birthday to you